ajé olókun bẹẹni olókun ògúngúlú sọ ajé olúsọ ọbùjí bẹẹni a sèwé dàgbà a sàgbàdéwé ẹni ẹrú àti ọmọ ń fi ojoojúmọ́ ayé ń wá kiri òótọ́ ọ̀rọ̀ ìwọ làbò mọ́ ti ń borí ayé ajé ìwọ làjíkí ajé ìwọ làjígẹ ajé ìwọ làjípè ajé o ajé ìwọ là níra ọ̀pọ̀lọpọ̀ àrùn aṣọ ọba tí ń kọná yaranyaran bẹẹni ajé àgbà òrìṣà mo pè ọ lónìí o mo pè ọ jẹ kí n ní ọ lọwọ má jẹ kí n ní ọ lọrùn àmì àṣẹ ajé wá fi ilé mi ṣe bùgbé mi o wá fi ọ̀dẹ̀ mi ṣe kálẹ̀ wá fi ẹ̀yìn kù ilé mi wá fi ṣègì owó àmì ẹ̀kọ́ ajé mo pè ọ o kó o wá jẹ mi jẹ kí n rówó ná àmì jẹ kí n rígbà lo àmì kò ṣe tèmi níre ajé olókun wá yálé mi wá sọ̀dẹ̀ mi wá fi ilé mi ṣe bùgbé àmì àṣẹ ìdùmarè.